Esekieli orí 26. Ó sì ṣe ilé ọdún 11 ní oṣù ìkíní, ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá wípé, ọmọ ènìyàn, nítorí Tyre ti sọ̀rọ̀ sí Jerúsálẹ́mù pé, a fọ́ èyí tí í ṣe ibodè àwọn orílẹ̀-èdè, a yí i padà sí mi, èmi ó di kíkún, òun ó di ahoro. Nítorí náà báyìí ni Olúwa Ọlọ́run wí, kíyèsí, mo dojúkọ ọ́, ìwọ Tyre, èmi ó sì jẹ́ kí orílẹ̀-èdè púpọ̀ dìde sí ọ, gẹ́gẹ́ bí òkun ti gbé ríru rẹ̀ sókè. Wọn ó sì wó odi Tyre lulẹ̀, wọn ó sì wó ilé ìṣọ́ rẹ̀ lulẹ̀. Èmi ó sì ha erùpẹ̀ rẹ̀ kúrò lára rẹ̀, èmi ó sì ṣe é bí orí àpáta, yóò jẹ́ ibi nínà àwọ̀n sí láàrin òkun, nítorí mo ti sọ ọ́, li Olúwa Ọlọ́run wí. Yóò sì di ìkógun fún àwọn orílẹ̀-èdè, àti àwọn ọmọbìnrin rẹ̀ tí ó wà lí oko, lè a ó fi idà pa, wọn ó sì mọ̀ pé èmi li Olúwa. Nítorí báyìí li Olúwa Ọlọ́run wí, kíyèsí, èmi ó mú Nebuchadnezzari ọba Bábílónì, ọba àwọn ọba, wá sí Tyre láti àríwá pẹ̀lú ẹṣin àti kẹ̀kẹ́ ogun, àti ẹlẹ́ṣin àti ẹgbẹ́ àti ènìyàn púpọ̀. Yóò fi idà pa àwọn ọmọbìnrin rẹ̀ lí oko, yóò sì kọ́ kúkú tì ọ́, yóò sì mọ odi tì ọ́, yóò sì gbé àpáta sókè sí ọ, yóò sì gbé ohun ẹ̀rọ ogun ti odi rẹ, yóò sì fi àáké rẹ̀ wó ilé ìṣọ́ rẹ lulẹ̀. Nítorí ọ̀pọ̀ àwọn ẹṣin rẹ̀, ekuru wọn yóò bò ọ́, odi rẹ yóò mì nípa ariwo àwọn ẹlẹ́ṣin àti kẹ̀kẹ́ ogun, nígbà tí yóò wọ inú odi rẹ lọ, gẹ́gẹ́ bí ènìyàn ti wọ inú ìlú tí a fọ́. Pátákò ẹṣin rẹ̀ ni yóò fi tẹ gbogbo ìta rẹ mọ́lẹ̀. Òun ó fi idà pa àwọn ènìyàn rẹ, àti ọ̀wọ́n líle rẹ̀ yóò wó lulẹ̀. Wọn ó sì fi ọrọ̀ rẹ ṣe ìkógun, àti òwò rẹ ṣe ìjẹ ogun. Wọn ó sì wó odi rẹ lulẹ̀, wọn ó sì ba ilé rẹ dáradára jẹ́. Wọn ó sì kó òkúta rẹ àti ìtì igi ìkọ́lé rẹ àti erùpẹ̀ rẹ dà sí àárín omi. Èmi ó sì mú ariwo orin rẹ dákẹ́, àti ìró dùùrù rẹ lé a kì yóò gbọ́ mọ́. Èmi ó sì ṣe ọ́ bí orí àpáta, ìwọ ó sì jẹ́ ibi láti nà àwọ̀n lé lórí. A kì yóò kọ́ ọ mọ́, nítorí èmi Olúwa li ó ti sọ, li Olúwa Ọlọ́run wí. Báyìí li Olúwa Ọlọ́run wí sí Tyre, àwọn erékùṣù kì yóò há mì tìtì nípa ìró ìṣubú rẹ, nígbà tí àwọn tí ó gbọgbẹ́ kígbe, nígbà tí a ṣe ìpani lé àárín rẹ. Nígbà náà lé àwọn ọmọ aládé òkun yóò sọ̀kalẹ̀ kúrò lórí ìtẹ́ wọn, wọn ó sì pa aṣọ ìgúnwà wọn tì, wọn ó sì bọ́ ẹ̀wù oníṣẹ́ ọnà wọn, wọn ó fi ìwárìrì bo ara wọn, wọn ó jókòó lórí ilẹ̀, wọn ó sì wárìrì nígbà gbogbo, ẹnu ó sì yà wọ́n sí ọ. Wọn ó sì pohùn réré ẹkún fún ọ, wọn ó sì wí fún ọ pé, báwo lè a ti pa ọ́ run, ìwọ tí àwọn èrò òkun ti ń gbé inú rẹ̀, ìlú olókìkí tí ó lágbára lí òkun, òun àti àwọn tí ó gbé inú rẹ̀, ẹni tí ó mú ẹ̀rù wọn wá sára gbogbo àwọn tí ó para nínú rẹ̀. Nísinsìnyí ni àwọn erékùṣù yóò wárìrì lé ọjọ́ ìṣubú rẹ. Nítòótọ́ àwọn erékùṣù tí ó wà nínú òkun lè a ó yọ lẹ́nu nígbà àtilọ rẹ. Nítorí báyìí li Olúwa Ọlọ́run wí, nígbà tí èmi ó sọ ọ́ di ahoro ìlú, gẹ́gẹ́ bí ìlú wọn nì tí a kò gbé inú wọn, nígbà tí èmi ó sì mú ibú wá sórí rẹ, àti omi ńlá yóò sì bò ọ́, nígbà tí èmi ó bá mú ọ wálẹ̀ pẹ̀lú àwọn tí ó sọ̀kalẹ̀ sínú ihò, pẹ̀lú àwọn ènìyàn ìgbàanì, tí èmi ó sì gbé ọ ka ibi ìsàlẹ̀ ilẹ̀ ayé, ní ibi ahoro ìgbàanì, pẹ̀lú àwọn tí ó sọ̀kalẹ̀ lọ sí ihò, kí a má ṣe gbé inú rẹ mọ́. Èmi ó sì gbé ògo kalẹ̀ ní ilẹ̀ àwọn alààyè. Èmi ó sì ṣe ọ́ ní ẹ̀rù, ìwọ kì yóò sì sí mọ́. Bí a tilẹ̀ wá ọ, síbẹ̀ a kì yóò tún rí ọ mọ́, li Olúwa Ọlọ́run wí.